e ma jade lo loruko jesu e wa bigba o e ma jade lo loruko jesu e wa bigba o o ni fun olodun loke orun ati ni aye alafia mo pa ni ase nibi kibi to ti ni ori ofe ati wo mi lowo lowo owo agbara oluwa loruko jesu ko laye re koja ta ni alagbara ta ni omiran okokun to wi pe o ma fi akoko re sofo ni year 2020 mo pase loruko jesu ara ibinu oluwa o ya ko se pa won bi o ti lori ofe ati wo mi gbogbo aso odi ti o ta gbewo olorun to da aye re duro to da ipe re duro to da iseda re duro to da ayanmo re duro loruko jesu aso yen ko faya gbogbo eyin eniyan te ni ori ofe lati pin adua ya teyin te ngbo loruko jesu owo afani seyin to nba oririn aju aye re mo pase loni owo yen ko gbe danu ami mo fe ba on soro lori ijakadi to ye ko ja odun iku ojo die ko pari bayi pupo eniyan lo si nworan pupo eniyan ni oro won ko ka lara awon eru kan nbe to ye ko dile year 2019 lori to ye ko bo gbe lo gbo mi dada onilo ija kan lati ja to ba ti le ja to si bori ija yi eleyi ni yo ran lowo lati mu ki aye re ko tesi waju ni year 2020 ona wo lo le fi ja ija ye ona ni nipase adua iwe ori ijo apostoli ti kristi in 574 ese ikerin wi pe ipa kan ni eniyan le lo nigba ti gbogbo ipa ba pe nigba to de ese ikarun oni ipa na ni adua wa to mi owo to su ayero to se nlo siwaju ite olufe ma sun le onilu adua laarin ojo perete to ku ki odun 2019 o pari idi niyan ti mo fi n pe ose ipade adua to n lo lowolowo ninu ijo CAC Anointing with Fire isooru olojo merinla ati ipade adua fun gbogbo eniyan to wa ninu awe marathon ni ojoojumo iwo naa ma bo wa darapo mo awon to n gbadua ki aye re ko nituma ki owo olorun ati agbara re ati ase re ko la aye re koja dia si bibeli wa si iwe genesis ori kejilelogbon bere lati ese ikerinlelogbon mo gbo to so o si ku jacob nikan okunrin kan si n ba jijakadi titi o fi di afemo jumo okunrin ti won pe ni jacob yi akikanju eniyan ni onitara eniyan ni ṣùgbọ́n kíyèsí ìgbé ayé tó ń gbé àti ipò tó wà kò tẹ́ ẹ lọ́rùn ó wá ní oore ọ̀fẹ́ láti ja ìjàkadì kan nínú ìrìn àjò ayé rẹ̀ ìjàkadì ẹyọkan tó jà yìí ó ló yí ìpín rẹ̀ padà ó yí ìṣẹ̀dá rẹ̀ padà ó yí àyẹ̀mọ́ rẹ̀ padà ó sì mú ayé rẹ̀ tẹ̀síwájú ìwọ náà ní oore ọ̀fẹ́ láàrin ọjọ́ tó kù yìí láti ja ìjàkadì ẹyọkan nípasẹ̀ àdúà tó gbóná pẹ̀lú àṣẹ àti mọ́jẹ̀mú rẹ̀ láti mú kí ọwọ́ tàbí iṣẹ́ òkòkò tó ń dá ayé rẹ̀ dúró láti jẹ́ kó parẹ́ nígbà tó ní ẹsẹ̀ 25 nígbà tí ó sì rí pé òun kò lè dá ó sì fi ọwọ́ kan egungun itan rẹ̀ ihò egungun itan jacob sì yẹ̀ ní òru náà bí ó ti ń bá a jìjàkadì ó sì wí pé jẹ́ kí èmi kí ó lọ nítorí ojúmọ́ mọ́ tán ó sì wí pé èmi kì yóò jẹ́ kí ọ lọ bí kò ṣe pé ìwọ bá súre fún mi má jẹ kí angẹ́lì yẹn lọ má jẹ kí àkókò yẹn lọ má jẹ kí ìgbà yẹn lọ oore ọ̀fẹ́ ńlá lọ ní láti gbàdúà kó o ja ìjàkadì kó o bọ́ lọ́wọ́ ègún àti èpè àti mọ́jẹ̀mú òdì àti ọwọ́ òkòkò àti iṣẹ́ ọ̀tá tó ń dá ayé rẹ̀ dúró jacob takú ti angẹ́lì yẹn pé o ò ní lọ àfi tó o bá súre fún mi àfi tí ìpín mi bá gba ìyípadà àfi tí ìṣẹ̀dá mi bá gba ìyípadà àfi tí àyànmọ́ mi bá gba ìyípadà gbọ́ mi olùfẹ́
oni awon eto kan ati aseyori kan to ye ko gba lowo Olorun ti Satan bed mole lati January ibire ti mo fin pe o sinu adua e mo fi ara re sere o gba on ti ese 27 wi o si bi pe oruko re ise o si dan pe Jacob o si wi pe a ki yo pe oruko re ni Jacob mo bi ko se Israeli obo lowo oruko to da aye e duro obo lowo omo jemu to de ipe e mole obo lowo omo jemu ti o je kaye re o tesi waju Olorun fe lu owo agbara re lati ja iwo na gba kini akori ta ngbadua le lori I can move mountain awon oke kan be to de ayanmo ati iseda ati ogo re mole eleyi ti o fa aye gba o lati tesi waju wa bangeli re ja ko gba eto re ati aseyori e lowo e mo fe ko gbadua ke nibi to wa angeli mi ti orun yan ti mi lati yi aye mi pada o ya bi aye mi wo gbadua yen daada nibi to wa angeli mi ti orun yan ti mi lati yi aye mi pada o ya bi aye mi wo e wa gbadua igbogbo eyan ori ofe to ku ti mo ni ki odun yo to pari o gbodo sonu lowo mi o gbodo sonu lowo mi o gbodo sonu lowo mi iwo na mura si adua yen oluwa fun mi ni ori ofe to tayo oluwa da ororu anu to tayo le mi lori oluwa gbe mi na dide jesu oluwa wa e ma reti re ni isoru lale nibi kibi to ba ti nbo to ba ti di abuli egba bere pe mo ne ti nbi okada tabi na pe ola ni last bus stop to ba ti di ola ni last bus stop bere oluro pe oluro lo nlo ni adetola road CAC anointing with fire so si baba lado wa ti ri bana wa nbe awon eyan de ma juwe fun e gbe owo e lori ki gbadua fun egun ni epe ni loda kon ma aye re to da aye re ru loruko jesu ko jabo lara re odidi emi mo se rere odidi emi mo tayo odidi emi mo laluyo odidi emi mo goke to n ba aye re rin ajo loruko jesu ina ju emi yen ru gbo alagbara to ni to n ba wa laye ko ni ri mu po ni tayo ko ni se rere nibo lowa ara ati na oya ko bi alagbara yen wo oluwa sa logbe ku iwo to wa ninu degun ninu de epe aira kojo airoju rere aira anugba airo ko fe airo mo bi mo pase loruko jesu owo olorun ko mu o jade nbe bi e se n pe adua ikiri gbogbo ne ti adua iwo angeli amini lara to pago ti lati January mo pase loruko jesu oluwa sa angeli yen logbe ku orun ri mu fa angeli yen orun fa ijoba eya a si da olare enikan wo mi o wa lori akete aisan enikan wo mi o ni ibanuje okan enikan wo mi o ni kesi enikan wo mi aye nda loro gbogbo owo kowo to wa lara re yen loruko jesu owo yen gbedan a release anu fun jesu oluwa wa ja pade lale ninu ipade adua nu omo roblox ti odun yi ti a pe akole re ni I can move mountain pẹ̀lú lórí nọ́mbà yìí kí n gbàdúrà fún ìṣàrò ẹ̀sẹ̀rò 3462847 o lè join wa lórí whatsapp kó o mọ receive prayer wa join mi ní youtube prophet michael adefisoye join mi ní facebook we love prophet adefisoye prayer lọ láìkí péjì rẹ join mi ní instagram wòlíì michael adefisoye bí o ti ń darapọ̀ mọ́ mi nínú àdúrà mo pàṣẹ ìtúsílẹ̀ àti ìdáǹdè sínú ayé rẹ amen god bless you. No more roadblock 2019. Ìpàdé àdúrà rà tọ́nà tí ńlá tó kù tí ń jí nìde tààrọ̀ tí yún ni tọ́lọ́run ti ọwọ́ bàbá wa wò ní Michael Adefisoye ṣọwọ́ iṣẹ́ ìyàdó ńlá ọdọọdún là máa ń ṣe o nínú ìjọwọ́ CAC anointing with fire prayer ministry center of blessing tó wà ní number 4 Abraham Ezeoma street ọ̀fàdé ìhòòrò òjòkòrò ìjà ẹ̀ ní ìlú Èkó akórìtọ́dún yìí ni èmi lè ṣe lókè ní tó máa bẹ̀rẹ̀ láti 18 títí dọ̀ ní 31 December 2019 àwọn olórin tó ń bọ̀ ní evangelist Paul Friday ọmọ abúlé tari melody lady evangelist Bùnmí Akínàánú omijé ojú mi àti àgbà ìránṣẹ́ olúwa prophet Faith Ọmọlé pẹ̀lú bàbá ọmọ prophet Michael Adefisoye wà gbàdúrà kókó ayé rẹ lè ṣẹ́ fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí nọ́mbà 08034628479 08022035389.